ológo 5G tó ṣá bláblá ló pé ògúnná gbòǹgbò agbóhùnsáfẹ́fẹ́ Fawaz Àtàndá ló ṣọjọ́ bí lónìí ní gbogbo ìlú ṣe mìtìtì. èrò ìyàwó ẹ wá bá wa yọ̀ bá wa dúpẹ́ o. òní lọ́jọ́ tá a ti ń fojú sọ́nà fún September 3rd ńlá bátàndá ọkọ̀ àmọ̀pé sókè èèpẹ̀ ẹ jẹ́ kájọ bọ́ lọ́jọ́ bí òníyọ̀. ǹlẹ́ o ẹlẹ́mọ̀káàdé àjànàkú ọ̀rọ̀ tó ró kàkàkà lórí afẹ́fẹ́ Fawaz Àtàndá ìwọ ti ṣọdún èyí náà kórí ó dá ọ sí kò sì tún jẹ̀mí. Happy birthday to you Fawaz Àtàndá ọmọ Àlàbí. Today is a special day for you and you deserve special wishes. ọlọ́jọ́ bí òní ìjọ ọpẹ́ yá Fawaz Àtàndá ó yá gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́ kò sí fòyà. a ti dúpẹ́ ọpẹ́ òtọ́ o. ọpẹ́ làbọ̀ ṣe fọ́bọ̀ ọlọ́pẹ́ tọ́pẹ́ yẹ tí ò jẹ́ káyẹyẹ rẹ̀ ó di yẹ̀yẹ́. ọlọ́jọ́ bí òní o Fawaz Àtàndá ọkọ̀ àmọ̀pé ẹlẹ́mọ̀káàdé àjànàkú ọ̀rọ̀ tó ró kàkàkà lórí afẹ́fẹ́. ńláńlá ni iṣẹ́ pọ́rúwé ńláńlá làgbàgbà rúwé ire ńláńlá ni kó máa bá ọ bó ti ṣe ṣọjọ́ bí lónìí. ó pọ̀ ta ló sọ pé kò pọ̀kẹ́ orí ọlọ́run láyé ọlọ́jọ́ bí òní Fawaz Àtàndá ó pọ̀ ju OBP tó pọ̀ pa. ǹlẹ́ o ọlọ́jọ́ bí òní Fawaz Àtàndá ọjọ́ tàbí ẹ ló pé o lè gara tán kó gbé bọ́dì sókè. ó ti yẹ sọ̀rọ̀ ọkọ̀ àmọ̀pé sọ̀rọ̀ sókè kó fẹnu ọpẹ́ dúpẹ́. bọ́bọ̀ lọ́pẹ́tọ́pẹ́ tọ́ sí tó jẹ́ kó rọ́jọ́ òní láyọ̀. ọlọ́jọ́ bí òní ó yá tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì. ire lójú owó rí kójú ẹ ó máa ríre ojú àṣà kiri bí ojú rẹ ò ní rọrùn. ọlọ́jọ́ bí Fawaz Àtàndá òkè ló wà ó ní jábọ́ ibi gíga láyé rẹ ò ní rẹlẹ̀. ọmọ Àlàbí o ìwọ ládé orí ọ̀kín tí ò jọ tẹyẹkẹyẹ ni wọ́n fi ń pé ẹ máa yọ́nú sí Fawaz Àtàndá tó ń ṣọjọ́ bí lónìí. ó ti yá o Fawaz Àtàndá ẹlẹ́mọ̀káàdé àjànàkú ọ̀rọ̀ tó ró kàkàkà lórí afẹ́fẹ́. jẹ́ǹbọ̀ délé bàbá tó bí ẹ lọ́mọ. ìwọ lògògó Kulodo ọmọ àtòkú jẹun ọmọ àtàyè sọ̀rọ̀ ni wọ́n kílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ arúgbúdú lọ́kẹ́ ọmọ àbọ̀dàbọ̀ ògùn. ẹ̀yin lọ́mọ agbẹ́ni làásàgán ẹ̀rù àgọ́ balẹ̀ ń gbalẹ̀. ẹ̀yin lọ́mọ òkúta gbẹ́dájà tí ó tà ńlarọ́sọ mọ́ta pèlégún. Ogogo Kulodo ẹ̀yin lọ máa kú lómi lómi. jẹ́ràn jẹ́ kó kú gbélé ayé láyé ọ̀run lẹ́gùn ti mọ̀ wá. Ogogo Kulodo ẹ̀yin lọ máa tòkú jẹ́ wọ́n máa ta ayé sọ̀rọ̀. ọlọ́jọ́ bí òní o Fawaz Àtàndá ẹlẹ́mọ̀káàdé àjànàkú ọ̀rọ̀ tó ró kàkàkà lórí afẹ́fẹ́. tó bá ń gbọ́ kíkí yìí gbogbo èèyàn kárí ayé ni wọ́n ń pè happy birthday to you.